Tìrí mú ṣe tí a ẹni àtàrà òyìnbó ló ní lójoojúmọ́. Wọ́n ṣàyè sáfẹ́ ẹ̀fẹ́ àárín aṣẹ. Aládìrí kò lè rí rí dá. Adékúnlé bá ń bọ̀ láwọn. Adékúnlé bẹ̀rẹ̀ dẹ̀yọ̀ mà dékúnlé mi. Ibẹ̀ ọlọ́run bá ta lọ, wọ́n bá ta ìlú ọkùnrin. Ọba jẹ́ bẹ̀rẹ̀ bá yà bẹ́lá. Nítorí ilé wọ́n sọ̀rọ̀ wọ́n mọ̀. Mi wọ́n wọ́n máa ṣẹlẹ̀ ní ọdúnlẹ̀. Wọ́n sọ ìjọba yóò wá di mẹ́lẹ́ tí ìjọba ìdúkọ̀ yóò ṣe ìgbà. Yeah.
I'm gonna go to the hospital.
I'm gonna go to the hospital.